Kikuma magba o mulika tu oluwa to bilomba kikuma magba o mo de lo ni mo si mo ki da do mu lori re dada ni gbogbo ni to be ni bere o gbogbo ni to be ni bere o sa gbogbo ni to be ni won lo tu be ni bi oju mo ti gbe mo waye eje lo si korodo o Ikuru no come, no me deli jalo lojo. Nile mama mi o, alaja muli katu o, muli katu o. No sajo no jamu lori leni. Muli katu o luwa tobi loba, alaja muli katu o luwa tobi loba e o. Mami Dixon e o. Grandma Elizabeth, eh oh, Grandma oh, Grandma Jacob, Iya Berry Berry, Mossy Monkey, Holy Lady Berry Berry, O Policy Berry Berry, Oma Berry Berry, Mugi Oloni, Oma Wani Koro Lule, Oma Wani Selewa, Oma Selewa, Oma Wani Jomu, Oma Wani Jomu, Oma Wani Berry Berry, oh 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 oh. Ọmọ lọ́yìn lè mọ kí ọ̀nà ni ọmọ kó ríire gbọ̀nà ọdún kan ni ó ní fẹ́yìn ti súnmọ́ ọmọ mo ní gbá tọdún bọ́dún ní sáwà sọdún bọ́dún àtòrò múrò ní sáwà sọdún múrò mo kí ọ̀nà ni ọ̀họ̀ mo ní mo kí ọpẹ lẹ́mẹ̀ ọmọ eléwùmọ̀ ni yóò jó pẹ́pẹ́pẹ́ mami dixon rẹ o ìyá àgbẹ̀ ibẹ̀ o ìyá àgbẹ̀ ibẹ̀ o múníkàtì olúwa tóbi lọ́bẹ̀rẹ̀ ẹ o ẹ̀yìn ni kòròjú ọ̀gá ọmọ ẹ̀dúkúmọ̀ ẹ̀dẹ́mẹ̀ yọ ọmọ malẹ̀ àfẹ̀lìjà ìyẹn ní gbogbo jomu gbogbo gbẹ̀gbẹ̀ pátápátá gbogbo kòròjú wọn lè gbàgbẹ́ mọ̀mọ́ ọ̀hún lóríire kòròjú ọ̀gá ọmọ ẹ̀dúkúmọ̀ ẹ̀dẹ́mẹ̀dẹ́ ọmọ malẹ̀ àfẹ̀lìjà kẹ́rẹ́ ọmọ wọn lókè ọ̀tá àlọ́ ilé bàbá tó fi yín lọ́mọ ní kòròjú ọ̀gá ọmọ ẹ̀dúkúmẹ̀dẹ́mẹ̀dẹ́ ọmọ ẹ̀dúkúmẹ̀dẹ́mẹ̀dẹ́ ọmọ malẹ̀ àfẹ̀lìjà ọmọ oríwu o ìkòròjú ọmọ oríwu o ọmọ onígbò mọ́dẹ́mọ̀dẹ́ ọmọ onígbò mọ́wọ́ mọ́wọ́ ọmọ onígbò ṣégetu dájèjì kò gbọ́dọ̀ wọ àjèjì tó bá rárí wọnú rẹ̀ irú wọn ní jẹni ẹbọra ẹ̀yin lọmọ túmọ̀ já lóun lọ́ga ìtúpàtẹ́ lóun lọ́ga ìwọ ọ̀gá èmi ọ̀gá ni òjì àmọ̀ ọ̀gá ní kòròdú lé ìkòròdú oríwu o ọmọ àṣàlẹ̀ jẹjẹjẹjẹjẹ bí ẹni tí ò lóbi ni o bẹ́ẹ̀ ni oògùn bí ọgbọ̀n àyà mẹ́lẹ̀ rẹpẹtẹ lé ipa tóbi ní lọ́mọ ni ẹ̀yin la fíjú jẹ́kú tí gbogbo rẹ̀ jágbìnà ìjẹ̀bú ọmọ èrè ni wà ọmọ àrígbá ńlá gbogbo ni yín ọmọ aládìyẹ òkú ọmọdéga eléyìí tó yẹyin rẹ̀ gẹ́gẹ́ bí aago kẹ̀kẹ́kẹ́ isú mẹ́fà ni tún jẹ èjì jíjẹ èjì tàjẹ olùsàtàn fi méjì tó kò sọdún àtẹmọ ni wọn fi ń sílé bàbá tóbi yín lọmọ máa ní gbálá buwó ìran bàbá yín ló kọkọ náwó dọlà kó yìnbó tó dé òyìnbó dé náà o lówó àwọn pọ sí lè jẹ pé kékeré jẹ kó owó ni àgbàjẹ kó owó ni ọdún jẹ kó owó ni oṣù jẹ kó owó ni ìkòròdú oríwo o ọmọ àṣàlẹ jẹjẹ bẹẹ ni òòrò bí kiri o ọmọ ẹdúnkún mẹdẹmẹdẹ ògbógbòkù gbórí ọmọ ẹkọ múlíkàtù o alájà olúwa tóbi lọ́ba o mọ́mí dixon o grandma o grandma elizabeth grandma jẹ kọ́ọ̀kù ọmọ lóríire dáadáa ni ikú onípa ọ̀rẹ́ wẹ́rẹ́wẹ́ àwọn oníṣẹ́ ọ̀rẹ́ wẹ́rẹ́wẹ́ alájà kọ̀ráfáànà mọ̀kánà aliyah ìgbéga lẹ́nu sẹ́yìn gbogbo tó bá ti dáwọ́lé náà ti hàn yọrí sílẹ̀ ikú onípa ọ̀rẹ́ wẹ́rẹ́wẹ́ àwọn oníṣẹ́ ọ̀rẹ́ wẹ́rẹ́wẹ́ òní fojúsùnkún ọmọ ọmọ mo ló ní fojúsùnkún gbogbo àwọn èso rẹ pátápátá o gbogbo bó bá ti ń lọ lọ́lọ́ wọn mọ bá ọ lọ òkèòkè ló ti mọ̀ fún lọ́lẹ̀ elébùmọ́lẹ̀ òní ń jábọ́ àsọdúnmọ́dú ní sáwà àsọdúnmọ́dú àsọdúnmọ́dú ní sáwà àsọdúnmọ́dú adé afámọ́dún èyí tó sọ mọ́lá àgbọ̀nmìrì kan ó sọ lọ́dún lóṣooṣù lóṣù ó bá pẹ́ láyé o mo ní ká tù o olúwa tóbi lọ́ba mo lóun máa sì gbàdúgbà lọ́lẹ̀ elébùmọ́lẹ̀ ọba gbogbo bó bá ti lọ lọ́lọ́ yóò mọ bá ọ lọ igbó ọmọdé ìkájọ kò yá igbá àgbàlagbà
kika ba oju ona igba won ni won kan kika joko igba yo ni ka o te bi tara eni le loko mo ni pe o tori pe o oto okuro oran saye lokun lokun ni wo si mo yo ni gbogbo na yin lo lowo yo mo je na te pe lese yo si mo su te ododun ni la so logologun ododun la o mo bi lo ya te ododun la mo ni o lo le lu mo ni oba tori pe ododun ni sa po du we o ti duro ma ro pon me ododun ni ko mo pe ra na ma ni po du je ri ira kana ma bo po du je ri o ododun ni ko mo wa mami disi mulikati alaja o ora fana u mo kana lia igbega igbega lo le lenu se re o bi si ni ile mo pa omo re happy birthday.